ó ti ṣeun fún mi, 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 ohun táyé kò lè ṣe, ó ti ṣeun fún mi, ohun tẹ́bí kò lè ṣe, ó ti ṣeun fún mi, ohun tọ́rẹ̀ kò lè ṣe, ó ti ṣeun fún mi, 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 ohun tọ́rẹ̀ kò lè ṣe, ó ti ṣe fún mi. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run jákèjádò ibi tí ẹ ti ń gbọ́ mi àti ibi tí ẹ ti ń wò mí, pé a kú àkókò yìí o, ojú ò ní tì wá o, a ò ní rógun ìpọ́njú ò sì ní wẹ̀dẹ̀ wa, ọkàn wa balẹ̀ àárí bá ti ṣe àsìrọ́nà gbígbà, ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní dé bá wa o, bí a ti ṣe ń wo ọdún lọ́kàn ẹ̀mí mímọ́ á tì wá lẹ́yìn, à á ṣe ọdún ayọ̀ o. Jésù Olúwa wa, ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ńlá ti Jésù. Ọlọ́run alààyè tí kìí ṣọ́ Ọlọ́run òkú, ògo ni forúkọ rẹ. A yìn ọ́ fún títóbi agbára rẹ. Adúpẹ́ o Bàbá, adúpẹ́ o Ọmọ, adúpẹ́ o Ọlọ́run ẹ̀mí mọ́ fún bàǹtàbàǹtà tẹ́ ń ṣe fún alákòókò yìí. Ọlọ́run gba ọpẹ́. Fún àkókò túndé láti gbọ́ ọ̀rọ̀ yín, Olúwa gba ọpẹ́. À ń bẹ̀rẹ̀ ohun gbogbo náà nìyẹn, Olúwa bá wa bẹ̀rẹ̀. Olúwa lọ́wọ́ sí, yọ wá nínú ewu. Wọ́n jẹ́ kí ibi ó bá wa o, àṣírí wa má jẹ́ ó tú. Jẹ́ ká fi ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà pípé lo ilé ayé wa. Torí tí a gbàdúrà náà ní orúkọ ńlá ti Jésù Kristi, Olúwa wa. Àmín. Nínú ìwé orin ti CGAC ìjọ wa, a kọ orin 194, 194. Oore ọ̀fẹ́ ohùn adùnní létí wa, gbohùngbohùn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé yóò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ Jésù Kristi.
Oore ọ̀fẹ́ kọ́ mi bí a ti gbàdúrà. Ó pa mí mọ́ títí lónìí. Ó sì jẹ́ kí n ṣàpò. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé. Ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ yìí bàbára fọkàn mi. Kí lè fi gbogbo ipá mi àtọ̀jọ́ mi fún ọ. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé. Ó kú fún mi pẹ̀lú. Ìwé Pétérù kínní, orí kínní, ẹsẹ̀ ìkíní sí ìkẹfà. Pétérù, àpọ́stélì Jésù Kristi, sí àwọn àyànfẹ́ tí ń ṣe àtìpó tí wọ́n tú káàkiri sí Pọ́ńtù, Gàlátíà, Kápódókíà, Áṣíà àti Bítíníà, gẹ́gẹ́ bí ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run Baba nípa ìsọdi mímọ́ ẹ̀mí sí ìgbọràn àti ìbùwọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi, kí oore ọ̀fẹ́ àti àlàáfíà kí ó máa bí sí fún yín. Olùbùkún ni Ọlọ́run àti Baba Jésù Kristi Olúwa wa, ẹni tí ó tún wa bí gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ sínú ìrètí ààyè nípa àjíǹde Jésù Kristi kúrò nínú òkú, sínú ogún àìdìbàjẹ́ àti aláìlábàwọ́n àti èyí tí kìí sá, tí a ti fi pamọ́ lé ọ̀run dè yín. Ẹ̀yin tí à ń pamọ́ nípa agbára Ọlọ́run nípa ìgbàgbọ́ sí ìgbàlà tí a múra láti fi hàn ní ìgbà ìkẹyìn, nínú èyí tí ẹ̀yin ń yọ̀ púpọ̀, bí ó tilẹ̀ ṣe pé nísinsìnyí fún ìgbà díẹ̀, níwọ̀n bí ó ti yẹ, a ti fi ọ̀pọ̀lọpọ̀ ìdánwò bà yín nínú jẹ́. Iṣẹ́ àwọn àpọ́stélì, Act of Apostles, orí ìkejìléníogún, chapter 22, ẹsẹ̀ ìkọkànlélógún. verse 21. Iṣẹ́ àwọn àpọ́stélì orí ìkejìléníogún, Act of Apostles 22, ẹsẹ̀ ìkọkànlélógún. verse 21. Ó sì wí fún mi pé, máa lọ, nítorí èmi ò rán ọ sí àwọn kèfèrí lókèèrè rere. And he said unto me, depart, for I will send thee far hence unto the Gentiles. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tí a ó gbọ́ ká tó lọ gba àdúrà, òun ni mo pè ní jẹ́ kí oore ọ̀fẹ́ sọ̀rọ̀ fún mi. The topic of the sermon that we are going to listen to before we go into prayers is, let grace speak for me. Jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó sọ̀rọ̀ fún mi. Let the grace of God speak for me. Àwọn nǹkan mẹ́ta kan wà tí a máa ń gbé lura. There are three things we mixed together. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta la pè ní oore ọ̀fẹ́, àlàáfíà àti àánú. The three are grace, peace, and mercy. A kàn máa ń gbé wọnú ara lóríṣiríṣi ni. We just mix it anyhow. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run máa ṣí wa níyè díẹ̀ ká tó lọ By the nínú grace àdúrà wa. of God, I will explain a little bit before we go Kí a into prayer, kí a lè mọ ìgbésíra wọn so that àti we know how we do mix them together àti ìwúwo wọn. and their importance. Kí la ń pè ní
oore ọ̀fẹ́? What do we call grace? Oore ọ̀fẹ́ jẹ́ ohun tí a kò ṣiṣẹ́ fún. Grace is what we did not work for. Oore ọ̀fẹ́ jẹ́ ohun tí a kò lẹ́tọ̀ọ́ sí. Grace is something that we don't have a right to. Oore ọ̀fẹ́ jẹ́ ohun tí ìṣe tiwa rárá. Grace is something that is not our own at all. Bí irú eléyìí tó ṣẹlẹ̀ sí àwọn tí a rà padà. Like the one that happens to the redeemed. Bí irú eléyìí tó ṣẹlẹ̀ sí àwọn ọkàn tí a ti rà padà. Like the one that happened to the redeemed soul. Ẹ ó rí mọ̀ pé ìràpadà ọkàn wa kì í ṣe pé a lẹ́tọ̀ọ́ sí. You will know that the redemption of our soul is not that we have a right to it. Ikú Jésù lórí wa kì í ṣe pé a lẹ́tọ̀ọ́ sí. We have no right to the death of Christ upon our life. Ikú tí Jésù kú fún wa kì í ṣe pé a lẹ́tọ̀ọ́ sí. The death that Jesus Christ died for us, we don't have a right to it. Ṣùgbọ́n a kàn ní ní. But we have it. Ohun tí a ń pè ní oore ọ̀fẹ́ nìyẹn. That is what we call grace. Bíbélì tiẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé a ò lẹ́tọ̀ọ́ sí o. The Bible didn't even establish it that we don't have Ẹ jẹ́ ká sáré lọ wo ìwé Gàlátíà orí kìíní ẹsẹ̀ ìkẹrin. Let's quickly look at Galatians chapter 1 verse 4. Gàlátíà orí kìíní ẹsẹ̀ ìkẹrin. Galatians 1:4. Ẹni tí ó fi ohun tìkára rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa kí ó lè gbà wá kúrò nínú ayé búburú ìsinsìnyí gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti bàbá wa. Who gave himself for our sins, that he might deliver us from this present evil world, according to the will of God and our Father. Ọ̀rọ̀ mẹ́ta wà ńbẹ̀ tó ní agbára. There are 3 words there that Ẹni are tó fi powerful. òun fún ara rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa. Who gave himself for our sins. Jésù Kristi ló fi ara rẹ̀ lẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa. Jesus Christ surrendered his own life for our Kì í sins. ṣe pé ẹnikẹ́ni bẹ́ẹ̀. Not at anyone Kì í ṣe employing pé him. torí pé a ṣiṣẹ́ fún Jésù. Not because we worked for Kò Jesus. sí nǹkan gidi kan pàtó tí a ṣe tó wọ̀ tiẹ̀. There's no good thing that we did that Bọ̀ worth fúnra it. ara rẹ̀. But he Lóró himself, tí pé ẹ jẹ́ ń fi ọkàn mi lẹ̀ fáwọn èyí. think of submitting his soul. Fúnra ara for rẹ̀ us. lóró wípé He thought ẹ within jẹ́ kí n himself, gba ẹ̀bi àwọn èèyàn wọ̀nyí. let me be guilty for these people's Kí sake, wọ́n lè gba oore ọ̀fẹ́ tí mo ní. so that they can receive the grace that I have, Kán lè gba ohun tí ó jẹ́ tèmi. so that they can receive that which is Kí ni mine. ohun tó jẹ́ tiẹ̀? What is Jesus? Òun ni àyànfẹ́ ọmọ. His only son. Ẹ ó rí mọ̀ pé ohun tí a ò lẹ́tọ̀ọ́ sí ni You will see that it's a thing àwa that we don't ìran have the right. kèfèrí. We Gentiles, Àwọn ìran tí a ò mọ Jésù. we that we don't know Àwa ìran tó Jesus, jẹ́ pé òdì ọ̀rọ̀ là ń sọ. we that are Àwa saying ìran the tó jẹ́ pé contrary words, àti ẹ̀rọ ti Jésù sí nǹkan kan. we that we are not thinking about Jesus for Ó ní anything. Jésù think otherwise tó ní òun ó kú fún wa. And Jesus think otherwise. Ó and fi he ara said rẹ̀ sí he ètùtù. submitted himself Ọ̀rọ̀ to yẹn die sì for tún us. tẹ̀síwájú. He made Ó ní himself a kí ó lè sacrifice gbà for us, wá kúrò nínú ayé búburú ìsinsìnyí. so that he might deliver us from this present evil world. Ayé búburú ìsinsìnyí. This present evil world. Kí Jésù ó bá lè gbà wá. So that Jesus can deliver Ló us. ṣe fi ara rẹ̀ fún ẹ̀ṣẹ̀. He gave himself as a propitiation of our sin. Ẹ ó rí wọn pé ohun tí a ò lẹ́tọ̀ọ́ sí ni. You will see that it's a thing that we don't have any right to. Then section 3 tó parí ẹ̀, ó ní gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti bàbá wa. And the third part says, according to the will of God and our Father. Ìtumọ̀ èyí ni pé ohun tí Jésù ṣe fún ìran ènìyàn yìí. The meaning of this is what Jesus did for human generation. Ìfi ara Jésù sílẹ̀ fún ìran ènìyàn. For Jesus to surrender himself for human generation. Pé kó lè gbà wá kúrò nínú ayé ìsinsìnyí. That he might deliver us from this present world. Ó tẹ́ Ọlọ́run lọ́rùn bẹ́ẹ̀. God is pleased with it. Ó tẹ́ Ọlọ́run lọ́rùn bẹ́ẹ̀. God is pleased with it. Èyí la ń pè ní oore ọ̀fẹ́. This is what we call grace. Ohun tí o lẹ́tọ̀ọ́ sí What you don't have a right to, ta fún ọ. that you are given. Ohun kejì, The second thing òun ni àlàáfíà. is peace. Àlàáfíà ò ní iṣẹ́ kankan tó lè ṣe. Peace have no other word that you can Tí do. oore ọ̀fẹ́ ò bá ti kọ́kọ́ ṣiṣẹ́. If grace didn't work first, Oore ọ̀fẹ́ ló kọ́kọ́ máa ń ṣiṣẹ́. it's grace that worked first.
kí àlàáfíà tó tẹ̀lé. before peace follow. Ẹ rí mọ̀ pé nígbà tí a bá gba Jésù ní Olúwa tó olùgbàlà. You will see that when we accept Jesus as our Lord and Savior, Nígbà tí Jésù bá fi ara rẹ̀ hàn wá. when Jesus revealed himself to us Lọ́nà tí a ò rí pé a wọ̀ tiẹ̀ gan. in a way that we can see that we did not watch it, Ohun tó máa ń ṣẹlẹ̀ sí wa ni pé what normally happens to us is ọkàn wa á balẹ̀. that we have a rest of mind. Condition ọkàn wa á wà improve. The condition of our heart will be improved. Nígbà tí èyí bá ṣẹlẹ̀, And when this happens, òun náà ń pè lálàáfíà. that is why we call it Ẹ ó rí mọ̀ peace. pé tí ò bá sí ẹni tó gbé ẹrù búburú nì kúrò lórí wa, You will see that if there's no one that lifted the evil burden from us, tí ń ṣe iṣẹ́ orí ọ̀fẹ́, that is the work of grace, ọkàn wa ò lè balẹ̀, we cannot have rest of mind, tí ń ṣe iṣẹ́ àlàáfíà. which is the work of peace. Ìkẹta, The third one òun ni àánú. is mercy. Kí la ń pè ní àánú? What do we call mercy? Àánú jẹ́ ohun tí a gbà lórí, ẹ jẹ́ kí n ṣe bí lè sọ, àánú jẹ́ ohun tí a rí gbà. Mercy is something we receive. Ó jẹ́ ohun tí a rí gbà eléyìí tí ìyà ẹ̀ bá fi jẹ wá ṣùgbọ́n tí ìyà ò jẹ wá mọ́. It's something we receive instead of being punished or suffer, that we are not suffering again. Ó dá ẹ jẹ́ ká tún ṣe bí lè sọ. Àánú jẹ́ ohun tí a rí gbà tó jẹ́ wípé kì í ṣe ohun tó yẹ ká gbà la gbà. Mercy is something that we receive, but it is not what we're supposed to receive that we receive. Ohun tó yẹ ká gbà, What we're supposed to receive òun ni ẹkún àti ìdálẹ́bi. is sorrow and guilt, Ṣùgbọ́n but a gba ìdáláre. we receive vindication. Ọ̀rọ̀ dàbí ìgbà tí ènìyàn ṣẹ̀ It's like when somebody tó wà ní sin iwájú adájọ́. and you are before the judge, Nígbà tí adájọ́ fẹ́ ṣe ìdájọ́ rẹ̀, and when the judge wants to ó ní ìwọ náà pronounce wo the gbogbo ohun judgment, tí o ṣe yìí. he said, look at all what you have done. Ohun tó ṣe yìí, ohun tí kò dára tí wọ́n gan fúnra rẹ̀ mọ̀ ni. It's something that is not good that you yourself know about it. Ohun tó sì yẹ kó sọ ni wípé And what he's supposed to say is kó lọ lo ọdún 3 tàbí 4 to go and spend 3 or 4 years ní ọgbà ẹ̀wọ̀n. in jail, Ṣùgbọ́n tó wá sọ wípé but said a dá ọ sílẹ̀. that you are relieved. Mọ́ dejú mọ́ bí kan o. Don't stay in a place. Kàn máa rìn kiri lálàáfíà. Just move about in peace. Ìyẹn ni àánú. That is mercy. Tí ìyà wà ńlẹ̀ tán fìyà jẹ. That you're supposed to be punished and you are not punished. Tí ìdààmú wà ńlẹ̀ tó yẹ kó rí ṣùgbọ́n tí ò rí. That is supposed to be afflicted and is not afflicted. Òun là ń pè ní àánú. That is what we call mercy. Kọ́rọ̀ ìtún lè bá yé wa díẹ̀ sí For us to understand this word nípa ti àánú yìí. concerning mercy, Ẹ ó rí mọ̀ wípé you will see that ìwé nínú májẹ̀mú tuntun, in the Old Testament, ìwé 4 kan wà ńbẹ̀ tó jẹ́ pé àwọn onímọ̀ Bíbélì máa ń pè ní personal letter. there are some 4 books Epistle there, there, yes. epistle there that the theologians call personal letter. Ẹ rí mọ̀ pé tí wọ́n bá sọ̀rọ̀ àwọn ará Róòmù, They talk about the Romans, which means kì í ṣe nìkan nìyẹn. it means it's not Àwọn specific ará person. Galatia, The Galatians, àwọn ará Kọ́ríńtì, the Corinthians, bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. and so on and so forth. Ṣùgbọ́n 4 kan wà ńbẹ̀. But there are some 4. Òun ni ìwé kìíní ti Timothy, Is the first book of Timothy, ìwé kejì ti Timothy, the second book of Timothy, ìkẹta ni ìwé Titus, the third one is the book of Titus, then ìkẹrin ni ìwé Philemoni. and the fourth one is the book of Philemon. Ohun tí mo fẹ́ fàyọ ńbẹ̀ ni wípé What I want to bring out there is Paul apostoli Paul the apostle àti Peter apostle, and Apostle Peter. àwọn méjèèjì yẹn náà sábà máa ń tẹnu mọ́ oore ọ̀fẹ́. The 2 of them Oore ọ̀fẹ́. normally mention grace. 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 Wọ́n á tún sọ àlàáfíà, And they will call peace. àlàáfíà. Peace. Ìkẹta wọ́n tún máa sọ pé àánú. And they do mention mercy. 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 Ohun tó fà á The cause ni wípé
is àwọn méjèèjì yìí the two of them. tẹ́ bá rí ìgbé ayé wọn If you look at their lifestyle, ẹ rí mọ̀ wípé you will see that wọ́n rí oore ọ̀fẹ́ yẹn gbà. they truly received the grace. Ní àkọ́kọ́ Grace. The first thing, Pétérù Peter, ẹ rí nínú ìwé Luke in the book of Luke, orí ìkejìléníogún chapter 22, ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n dé ìkẹrìnlélọ́gbọ̀n. verse 31 to 34. Luke orí ìkejìléníogún Luke 22, ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n dé ẹsẹ̀ ìkẹrìnlélọ́gbọ̀n. 31 to Olúwa 34. sì wí pé Símónì Sátánì sáàwò Símónì sáàwò Sátánì fẹ́ láti ní ọ kí ó lè kù ọ́ bí àlìkámọ̀, ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ kí ìgbàgbọ́ rẹ kí ó má yẹ̀, àti ìwọ nígbà tí ìwọ bá sì yí padà mú àwọn arákùnrin rẹ bí ọkàn rẹ. Ó sì wí fún pé Ẹ jẹ́ ká torí àkókò. Because of our time. Ẹ wo Jésù Kristi ló ń bá Pétérù sọ̀rọ̀ níbí yìí. Jesus was talking to Peter. Oore ọ̀fẹ́ tí Pétérù ò wọ̀tí ni It's a grace that Peter did not want nínú gbogbo àwọn tó tẹ̀lé. out of his followers. Ẹ rí mọ̀ pé personally You see that personally, Jésù tún gbàdúrà fún Pétérù. Jesus prayed for Peter. Tí kì í bá ṣe àdúrà tí Jésù gbà If fún not Pétérù, for Jesus' prayer for Peter, ìbá sọnù. he will have get lost. Ìbá sọnù pátápátá. He will have get lost. Ṣùgbọ́n tó pé wọ́n ti gbàdúrà fún. But because he was prayed for, Wọ́n tiẹ̀ nínú àdúrà yẹn wọ́n tún sọ fún pé nígbà tó bá dìde tán kó gbé àwọn ará tó kù dé. Ó túmọ̀ sí pé àpọ́stélì àwọn àpọ́stélì ni Peter ń ṣe. and they even pray for him that after he has been converted, he should strengthen the others, which means is the apostle of the apostles. Ẹ jẹ́ sáré sọ nǹkan kan lórí ti Pétérù. Let me quickly say something Ẹ̀yin about gbogbo Peter. aṣíwájú, All leaders, bóyá aṣíwájú nínú ìdílé, maybe a leader aṣíwájú in a lẹ́nu family, iṣẹ́, a leader in a place of ọ̀gá work, lẹ́nu iṣẹ́ a boss in a place of àti work, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. and so on and so forth. Má fi gbogbo ẹ̀ bínú sí àwọn ọmọ abẹ́ ẹ. Don't be angry with people under Àwọn you. tí ó mú ọjọ́ ọ̀la rẹ dàgbà kó má bàa ti fi ìbínú tàbọ̀rọ̀ òdì lé wọn kúrò. People that will help you in future, that will make your future to grow, Tí kì so í bá that you ṣe not because of the anger, drive them away. tó bá jẹ́ pé Jésù ó ti fi ìbínú tàbí kankan lé Pétérù kúrò lẹ́yìn rẹ̀. Assuming Jesus in anger drove Peter away from him, Pápá ìgbà tó sọ pé tíyẹn sọ pé òun ò níṣẹ́ tó ló máa ṣẹ́un gbà mẹ́ta kó ti gbé kúrò. especially when Peter was, Ẹ Jesus wo was iṣẹ́ telling Peter that he's takuntakun. going to deny him, and Ẹ Peter wo said no. iṣẹ́ tó important tí Pétérù ṣe nínú And look Christianity at the lónìí. important work that Peter did in Ẹ ó rí mọ̀ wípé Christendom today. iṣẹ́ àwọn tí ó gbàgbọ́ ni. He's- Àkọ́kọ́ rán sí àwọn tí kò gbàgbọ́. He was first sent to unbelievers, Ó ní láti máa sọ fọ́lọ́run pé èmi ò ṣe o but he told God that, me, Lord, I will not do that. torí pé ohun búburú kan ohun àìmọ́ kan mi ì jẹ́rí o. For I've never eaten anything unclean. Ohun tí mo ń gbìyànjú láti sọ bí ohun What I'm méjì trying ni. to say here Èkíní is, ẹ̀yin aṣíwájú the first one is for ẹ̀dẹ́ fáwọn ọmọ leaders, tó ń bọ̀ lẹ́yìn please be careful and kí ẹ be bàá lè soft rọmọ gbẹ̀yìn lẹ́nu iṣẹ́. hearting for people under you, so that you will have success. Ìkejì ẹ̀yin ọmọ ẹnu iṣẹ́ Also the apprentice, ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí ọ whatever happened ohunkóhun to tó you, bá dé sí ọ whatever happened to wádìí you, ẹ̀ bóyá ìfẹ́ Ọlọ́run ni inquire if it is the will of kó God, o mọ́ fún ara rẹ bà nǹkan jẹ́. so that you will not destroy things for Ọlọ́run ò ní yourself. fi wá sílẹ̀. God will not leave Ní us. ti Paul apostoli Concerning Paul the apostle, mo fẹ́ jẹ́ ká ẹ̀mí tó kọ lẹ́tà sí àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn. that wrote the 4 letters. Èkíní The first one, Farisí ni Paul o. Paul was a very Pharisee. Farisí kẹ̀dẹ̀ ní ó tako ìgbàgbọ́ o. And the Pharisees, they antagonized faith. Ìdí tí ìgbé ayé wọn fi tako ìgbàgbọ́ ni wípé The reason why is wọ́n gbàgbọ́ nínú pé ohun tí ọwọ́ ọ̀tún bá ń ṣe kọ́wọ́ òsì ó máa mọ̀. they believe that whatever the right hand is doing, the left hand should Wọ́n know. gbàgbọ́ nínú pé báwọn bàbá wa ti ṣe ń ṣeré ẹjẹ́ a máa ṣe bẹ́ẹ̀ lọ. They believe in the behavior of their forefathers, that what they did we should also Tí continue. Christianity ò dẹ̀ gbé kò gbàbẹ̀ lọ. That Christianity did not follow that suit. Ẹ̀sìn yẹn ló ń ṣe tẹ́lẹ̀. It was in that Ó ní religion oyè before. láàrin wọn.
He was a chief there. akọni nínú wọn. He was a mighty man. Ṣùgbọ́n ìgbà tó yá But later, tó bá Ọlọ́run pàdé, tó bá Jésù that pàdé he met with the Lord Jesus Christ lọ́nà Damascus, on the way to Damascus. jẹ́ mọ̀ wípé Do you know that? ibi tó ti bẹ̀rẹ̀ ayé ẹ̀ nìyẹn. He started his life there. Bí ó ṣe wá ní ìtara fún iṣẹ́ ìsìn àti ọlẹ̀bọ́lẹ̀ tán pè ní Farisí, As he had zeal for the ìtara yẹn religion that ó wá is ní not ìtara yẹn Pharisee, fún iṣẹ́ Jésù. then he has the zeal for the work Torí of pé kò mọ Jesus, Jésù lójúkorojú because tiẹ̀ he didn't bíi know ti Peter. Jesus face to face. Ṣùgbọ́n But òun la wá fún ní iṣẹ́ ìránṣẹ́ àwọn aláìkọlà, he was given the uncircumcised ministry. àwọn tí wọn ti gbọ́ nípa ti Jésù. People that have not Ẹ jẹ́ ká sáré anything lọ about fìdí yẹn múlẹ̀ Jesus. nínú Let's quickly Iṣẹ́ àwọn establish Àpọ́stélì that orí in kejì. the Act of Apostles chapter 22 verse 21. Acts of Apostles 22, 21. Yóò sì ṣe ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa. Acts of Apostles 22 verse 21. Ó sì wí fún un pé Mhm. máa lọ nítorí èmi ó rán ọ sí àwọn kèfèrí lókè. Ó tán. Àwọn kèfèrí lọ́lọ́run rán Pọ́ọ̀lù sí. Paul was sent to the Gentiles. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. God will not leave us. Láti Farisí ó dé level yẹn. From that Ẹ rí mọ̀ Pharisees, pé àánú go lórí to gbà. that level. Torí Pétérù àti Pọ́ọ̀lù rí àánú gbà. But because Peter and Paul received mercy, Ó yé wọn láti dìde dó láàrin àwọn ènìyàn. they understand and they know how to stand in the midst of the congregation Kán máa sọ ọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́. and speak about grace. Oore ọ̀fẹ́ Grace ó tayọ àlàáfíà o. surpass peace. Oore ọ̀fẹ́ Grace ó tayọ àánú o. surpass mercy. Torí pé tí oore ọ̀fẹ́ bá dúró, Because if grace stands, tí oore ọ̀fẹ́ bá dúró, if grace stands, ní dídúró oore ọ̀fẹ́, in grace standing, ìgbà ẹ̀ làwọn tó kù lè fi ìdí múlẹ̀. then others can be established. Ní dídúró oore ọ̀fẹ́, While grace stands, ìgbà ẹ̀ làwọn tó kù lè rí ibi dúró. then others can be Nígbà tí established. oore ọ̀fẹ́ bá ṣiṣẹ́ rẹ̀ When grace did its work, ní ọkàn ẹni tí a fún lóore ọ̀fẹ́ á fúyẹ́, then the soul of the one given grace will ní be free, àlàáfíà tó wọlé. then peace will set in. Nígbà tí àlàáfíà bá wọlé, And when peace sets in, ní ẹrù wíwúwo tí ẹlẹ́ṣẹ̀ yẹn ń gbé kiri ló tó kúrò lórí rẹ̀. then the heavy body that the sinner was carrying about will be removed from him. So torí ìdí èyí, Therefore, because of this, oore ọ̀fẹ́ ó tayọ. grace surpass. Lórúkọ Jésù mo gbàdúrà gbogbo wa lọ́lọ́run ó fún ní oore ọ̀fẹ́ In títayọ. Jesus' name, I pray that the Lord will give everyone. Àbí kí n sọ pé gbogbo wa ni Ọlọ́run ti fi oore ọ̀fẹ́ títayọ fún. Or I should say, God has given everybody exceeding Torí pé grace. ikú oró rẹ̀ Because of his mysterious death àti àjíǹde rẹ̀, and his resurrection, ó ti gbà wá kúrò lábẹ́ ìbínú Ọlọ́run ni. has delivered us from the wrath of God. Ohun tí a tọ́ sí ni. Is what we are not. So Ọlọ́run tó lè fi ẹ̀mí ara rẹ̀ dígun fún wa. For Jesus that can give us his own Arákùnrin àti life. arábìnrin kí ló wá fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ Ọlọ́run tí ò ní fún ọ? Brothers and sisters, what will you ask? Ẹni tó from sọ God pé that God òun ni will give kíkú you? ó pa kó má pa ọ́. Someone that said it will die Ẹni instead tó of sọ you. wípé iṣẹ́ tó ó fi rí ìbínú Ọlọ́run ni kó yá tètè máa He rí. said, instead of you to see the wrath of God, he himself will Ẹni see tó it. sọ pé iṣẹ́ tí Ọlọ́run á fi bínú sọ tó á fi fìyà jẹ pé báwo rí èmi á dúró fún ọ. Someone that said, instead of God to be angry with you and punish you, Kí ló he said you should not kí work. ló á fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run yẹn tí ò ní fún ọ báyìí? What do you want to collect from him that he will not give? Torí ìdí èyí arákùnrin àti Because of arábìnrin, these brothers and sisters, a fẹ́ lọ gba àwọn àdúrà kan we báyìí. want to go into certain prayers. Bọ̀ mo ń fi yí ọ lónìí, But I'm assuring you today, kò sí wàhálà tó dé bá ọ. there's no problem that has come Ọ̀rọ̀ over Ọlọ́run ni ò you. yé ọ. It's because the word of the Oore Lord ọ̀fẹ́ wà fún ọ. there is grace for you. Nígbà tí oore ọ̀fẹ́ ti wà fún ọ nì, When there is grace for you, tí a ń pè ní àánú tó tayọ, that is called exceeding mercy. tí a ń pè ní àánú tó tayọ, That is called exceeding tí a ń pè ní mercy. ojú rere tó tayọ. That is called exceeding Kò favor. sí nǹkan tí Ọlọ́run ò lè fún ọ mọ́ There's nothing God cannot give you tó lè again. yọ̀ǹda ọmọ rẹ̀. If he can give his only son, Kò sóhun tó béèrè tí ò lè yẹ there's ìyọ̀ǹda nothing fún ọ. you ask that he will not give you. Àkọ́kọ́ a fẹ́ lọ gbàdúrà báyìí. Firstly, we are going to pray. Kọ́kọ́ pe orúkọ Jésù gbà mẹ́ta. First, call the name of Jesus 3 Pé times. mo ní nǹkan bàǹtàbàǹtà bí eléyìí Ọlọ́run. Lord, and I have something as big as this. Èmi ò mọ̀ tó mọ̀ pé oore ọ̀fẹ́ nìyẹn.
I don't know the meaning that it is grace. Ó yé mi lónìí Ọlọ́run. I now understand, Lord. Àbí kò tí ì yé ọ? Or you are yet to understand? Ó yẹ kó yé ọ. You should understand. Ó yẹ kó yé ọ. You should understand. Àìtọ́ tó ohun tí ò lẹ́tọ̀ọ́ sí. What you don't have a right to. Ohun tó ò ṣiṣẹ́ fún. When you did not Ọlọ́run á dìídì mọ̀ọ́mọ̀ gbé fún ọ. God will deliberately give you. Àbájọ. No wonder. Láàárín àwọn òtòṣì á sì ta èèyàn kan yọ. Out of the poor, the Lord will raise Àbájọ. No wonder. Tán fi máa rí Ọlọ́run níbi tó ò gbé wa. Why they see God when it Ẹ wo orú orí ọ̀fẹ́ tí Dáfídì ní. Look at the grace they Láàárín ọmọ bàbá rẹ̀. out of his Kò siblings. sí ní ìgboro ní ọjọ́ yẹn. It was not in town. Ṣùgbọ́n ohun tí a ń pè ní orí ọ̀fẹ́. But what we call grace. Wòlíì Samuel sọ wípé Prophet Samuel àwa ò ní jókòó we will not sit down títí tí ọmọkùnrin náà ó fi rá. until that's all Kí ni done. ìtumọ̀ àwa ò ní What is jókòó? the meaning of we will not sit Ó down? túmọ̀ sí wípé It means Ọlọ́run bàbá, God the Ọlọ́run Father, ọmọ, God the Son, Ọlọ́run ẹ̀mí mímọ́ God the Holy tó Spirit rán mi níṣẹ́ that sent me on kò an ní ní errand ìfọkànbalẹ̀ will not have rest of àfi mind tí wọ́n bá fi ọba nìjẹ lónìí. until the King is anointed Orí today. ọ̀fẹ́ tó lágbára ni. Is a great Ẹ grace. pe orúkọ Jésù nígbà Call mẹ́ta. the name of Jesus. Ọlọ́run three mo times. dúpẹ́ Lord, I o. thank you. Àṣẹ orí ọ̀fẹ́ bàǹtàbàǹtà yìí ni mo ní. I don't even know that I have Èmi an ò important mọ̀ grace o. like this. I never know. Ọlọ́run o ṣé o. Lord, I thank you. Bàbá mi o. My Father. Ẹ mà ṣé o. Thank you. Ó yá àdúrà ọpẹ́ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Fún orí ọ̀fẹ́ àti àǹfààní tó fún mi yìí. Olúwa mo dúpẹ́. Olúwa mo dúpẹ́. Alágbára ńlá mo dúpẹ́. Mi ò mọ̀ pé mo ní. Torí pé mi ò mọ̀ pé mo ní náà ni ò jẹ́ mọ̀ lò. Ṣùgbọ́n mo dúpẹ́ lónìí pé o ṣí mi níyè. Pé mo ní orí ọ̀fẹ́. Ohun tí mi ì ṣiṣẹ́ fún. Pé màá gbà á. Ọlọ́run ò ṣé o. Ọlọ́run ò ṣé o. Ó túmọ̀ pé tí ibi bá ń bọ̀. Màá pe orúkọ Jésù pé ó yá ṣẹ́ ọ̀nà mọ́ ibi ò dẹ̀ nílé dọ́dọ̀ mi mọ́. Ọlọ́run ò ṣé, Ọlọ́run ò ṣé, Ọlọ́run ò ṣé fún àǹfààní yìí, which means bí nǹkan kan bí oríire kan bá ń falẹ̀, màá forúkọ Jésù fà á mọ́ra á sì wá bá mi. Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́. Ayérayé mo yìn ọ́ fún àǹfààní ńlá yìí. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o ọmọ, ẹ ṣé o Ọlọ́run ẹ̀mí mímọ́ fún àǹfààní tẹ́ fún mi yìí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A wá pe orúkọ Jésù nígbà mẹ́ta. We will call the name of Jesus 3 times. Olúwa, Lord, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ ó ṣàwárí mi. let your grace locate me. Oore ọ̀fẹ́ rẹ Your grace kó ṣe àwárí mi. to locate Ó me. yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Bàbá mi tó ní oore ọ̀fẹ́ lọ́dọ̀. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ ó ṣàwárí mi lónìí. Bàbá mi tí ń bẹ lọ́run o. Bàbá mi tí ń wẹ lọ́run o. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ ó ṣàwárí mi. Kí oore ọ̀fẹ́ rẹ kó ṣàwárí mi. Olúwa jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ ó ṣàwárí mi. Bàbá mo béèrè lónìí lọ́dọ̀ rẹ. Oore ọ̀fẹ́ ìtẹ̀síwájú jẹ́ kó ṣàwárí mi lónìí. Oore ọ̀fẹ́ àlàáfíà kó ṣàwárí mi lónìí. Oore ọ̀fẹ́ ìgbéga kó ṣe àwárí mi lónìí. Oore ọ̀fẹ́ ìgbédìde kó ṣe àwárí mi lónìí. Oore ọ̀fẹ́ ìrànlọ́wọ́ jẹ́ kó ṣe àwárí mi lónìí. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ ó ṣàwárí mi o. Jésù, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ ó ṣàwárí mi o. Jésù, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ ó ṣàwárí mi o. Jésù, alágbára nílá o. Alágbára nílá o. Alágbára nílá o. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ ó ṣàwárí mi. Èmi tí mi ìjà mọ́ nǹkan kan. Èmi tí mi ìmọ̀ nǹkan kan. Oore ọ̀fẹ́ ni mo ṣà ń tọrọ. Jẹ́ ó ṣàwárí mi. Jẹ́ ó ṣàfẹ́rí mi. Jẹ́ ó ṣàfẹ́rí mi. Jẹ́ ó wá mi rí Ọlọ́run. Jẹ́ ó wá mi rí Ọlọ́run. Jẹ́ ó wá mi rí Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Orin kan sọ pé. A song says, Mo ti mọ ohun tí ó tó máa ba ọ̀tá mi nínú jẹ́. I know what will make my enemy Mo ti sad. mọ ohun tí ọ̀tá mi yóò fi ba inú jẹ́. I know the reason why my enemy will Kí be ni sad. òun náà? What is the Oore thing? ọ̀fẹ́ ni tí n bá ti It lò. is this grace when I use Kí ni it. òun náà?
What tó o is bá the lè thing? lo oore ọ̀fẹ́ ìtòní And yìí use the grace you have. àrímọ̀ ìpín ọ̀tá rẹ̀ ó kù kó máa bànú You jẹ́ will know that your enemy will torí ìdí èyí ẹ be jẹ́ ká gbàdúrà ńlá Because yìí of this, let's pray this ẹ prayer. pe orúkọ Jésù Call the name of Jesus nígbà mẹ́ta 3 times. ẹ wá sọ fún Olódùmarè You will not tell the Almighty, Olúwa Lord, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ let your grace kó ṣàwárí ìgbédìde mi locate my lifting. oore ọ̀fẹ́ rẹ Your grace, oore ọ̀fẹ́ rẹ your grace, kó ṣàwárí ìgbédìde mi locate my lifting. ó yá àdúrà o oore ọ̀fẹ́ rẹ kí ó ṣàwárí ìgbédìde mi ìgbédìde mi ó yá àdúrà Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára Ọlọ́run ọ̀rọ̀ àti ìyè mo bẹ̀ ọ́ lónìí jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ ó ṣàwárí ìgbédìde mi oore ọ̀fẹ́ Ọlọ́run ó ṣàwárí ìgbédìde mi o ní orúkọ Jésù oore ọ̀fẹ́ Ọlọ́run ṣàwárí ìgbédìde mi o níbi tí ìgbédìde mi há sí níbi tí mo dé tí mi ti lè tẹ̀síwájú mọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run gbé mi dìde oore ọ̀fẹ́ Ọlọ́run gbé mi dìde oore ọ̀fẹ́ rẹ gbé mi dìde jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ gbé mi dìde oore ọ̀fẹ́ Ọlọ́run máa gbé mi dìde máa gbé mi dìde máa gbé mi dìde máa gbé mi dìde nínú yàrá àrùn tí mo wà nínú yàrá àrùn tí mo wà jẹ́ kí oore ọ̀fẹ́ ìgbédìde ó gbé mi dìde nínú yàrá gbèsè tí mo wà nínú yàrá gbèsè tí mo wà jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ ó gbé mi dìde nínú yàrá kòsí tí mo wà nínú yàrá kòsí tí mo wà jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ ó pèsè fún mi Olúwa oore ọ̀fẹ́ rẹ jẹ́ kó jọ mí lójú jẹ́ ó jọ mí lójú fi oore ọ̀fẹ́ ìjọ mí lójú lónìí lákò rí pé kó fún mi ní nǹkan tí mo ń wò ojú rẹ fún Ọlọ́run oore ọ̀fẹ́ ìgbédìde Ọlọ́run kó wọnú ayé mi oore ọ̀fẹ́ ìgbédìde Ọlọ́run ó yá wọnú ayé mi wọnú ayé mi wọnú ayé mi wọnú ayé mi oore ọ̀fẹ́ ìgbédìde Ọlọ́run máa bọ̀ nínú ayé mi oore ọ̀fẹ́ ìgbédìde Ọlọ́run oore ọ̀fẹ́ ìgbédìde Ọlọ́run nígbà tó wọ ayé Dáfídì Ádámù ni o nígbà tó wọ ayé Élì nígbà tó wọ ayé Sámúẹ́lì àmọ́ ní wòlíì gbogbogbò nígbà tó wọnú ayé Jeremáyà tẹ̀ sọ pé òṣèré ni àti kọ́ láti inú oyún jẹ́ kí oore ọ̀fẹ́ ìdánimọ̀ rẹ ó wọnú ayé mi oore ọ̀fẹ́ ìdánimọ̀ rẹ Olúwa jẹ́ wọnú ayé mi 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 oore ọ̀fẹ́ ìgbédìde jẹ́ wọnú ayé mi oore ọ̀fẹ́ ìgbédìde jẹ́ wọnú ayé mi oore ọ̀fẹ́ ìgbédìde jẹ́ wọnú ayé mi Jésù Kristi Olúwa wa kí ni wọn náà rò What do you think? tí oore ọ̀fẹ́ ìgbédìde That grace for lifting, tí oore ọ̀fẹ́ ìpèsè bá wọnú ayé rẹ if grace of provision comes into your life, tí oore ọ̀fẹ́ ìpèsè if the grace for provision comes into tó bá your wọnú life, ayé ẹ comes into your life, gbogbo èèyàn ó máa ta ọlọ́rẹ ni everyone will gbogbo ọkọ tó bless bá you. rí ẹnu ó máa ṣàánú rẹ Everyone that sees you have Olúwa mo mercy bẹ̀ on ọ́ you. lónìí Ọlọ́run Lord, I lẹ́yìn ìgbà tó bá ti today, forúkọ Jésù tán gbà mẹ́ta after ni calling the name of Jesus jẹ́ 3 kí oore times, ọ̀fẹ́ ìtanilọ́rẹ ó wọnú let ayé mi the grace of blessing enter into my life. kí ẹnikẹ́ni tó bá ti rí mi kán lè máa tà mí lọ́rẹ Anyone that sees me will bless títí me tèmi náà á fi di ńlá till I will become great. ẹ lọ wo nínú Bíbélì Look for it in the scripture. àwọn tó jẹ́ pé owó tí ìtẹ̀síwájú tán ní tó jẹ́ pé good blessing náà ní People that have progress and they have good blessing. ẹ ó rí mọ̀ wípé You will ó see kàn wá that lọ́tún ó wá lósì ní it will come kò from síbi left tán and ti right. lọ́ni lọ́wọ́ gbà There's no rárá way o you take money by rárá force. o jẹ́ kí oore ọ̀fẹ́ ìtanilọ́rẹ ó wọnú ayé mi Let the grace of being blessed enter into my Olúwa life. jẹ́ ó wọnú ayé mi Let it enter into my life. kọ́mọdé orí mi ní nǹkan tí ó wúlò fún mi kan fún mi That young will see me and what bí is useful àgbàlagbà for me, bá they will ti give rí mi me. lórí ohun tí mo fẹ́ When kan an fún mi adult see me over what I ẹni need, tí they mo should mọ̀ give ẹni me. tí n kò mọ̀ The people that I know and ohun the tí n people bá that ti I ń don't fẹ́ know, gangan whatever I need, kó mọ kọ́lọ́run ó mọ mínísítà sọ kán dẹ̀ máa and fún God mi should minister to them and they should Olúwa give fún me. mi ní oore ọ̀fẹ́ Lord, bẹ́ẹ̀ give me that grace. oore ọ̀fẹ́ tí kì í tọrọ náà ń pè The grace that never begs. oore ọ̀fẹ́ tó jẹ́ pé Ọlọ́run ò kì í jẹ́ kó tọrọ The grace by which kò God ní will not tán allow ni the nígbà person tí ò to bá ti beg. tán When you still Ọlọ́run have fún enough, mi ó yá àdúrà Lord, give unto ní me. orúkọ Jésù
ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá mi tí ń bẹ lọ́run, Ọlọ́run ọ̀rọ̀ àti ìyè, oore ọ̀fẹ́ tí kì í tán lọ́wọ́ ẹni, oore ọ̀fẹ́ tó jẹ́ pé gbogbo ẹni bá ti ríyàn pátá á ní mo gbúdọ̀ ṣàánú fún, òǹgbẹ àti ṣàánú fún mi àtà fi máa gbẹ mí. Olúwa fún mi ní irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀, Olúwa fún mi ní irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀, Olúwa fún mi ní irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ tó pé táwọn báyìí tí ìṣàánú rẹ̀ ọkàn tí wọn náà ò ní balẹ̀ ni. Irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run fún mi, Olúwa fún mi ní irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀. Bàbá mi tí ń bẹ lọ́run, irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ kì í jẹ́ kéèyàn tàràkà, irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ kì í jẹ́ kéèyàn tọrọ jẹ, irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ kì í jẹ́ kébi ó pani. Ọlọ́run fún mi ní irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀. Bàbá mi tí ń bẹ lọ́run fún mi ní irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀. Má jẹ́ n kùnà, má jẹ́ n ṣìnà, má jẹ́ n kùnà o, má sì jẹ́ n ṣìnà. Ojú má jẹ́ ó tì mí o, kí n lè máa yìn ọ́. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A tún pe orúkọ Jésù nígbà mẹ́ta. We shall call the name of Jesus 3 times. Oore ọ̀fẹ́. Grace. Téèyàn kì í fi ń ṣàìsàn. By which one will not fall sick. Oore ọ̀fẹ́. Grace. Téèyàn kì í fi ń ṣàìsàn. That one will not fall sick. Olúwa fún mi. Lord, give unto me. Olúwa fún mi. Lord, give unto me. Wàá kàn discover wípé. You will just discover that. Tí àìsàn bá fẹ́ wá. When sickness wants to come. Tàbí tí wàá kéde kọ́lá tá àìsàn máa wá. Or whenever sickness wants to set in. Ọkàn á kàn sí nǹkan kan pé kó jẹ́ kí n jẹ́. Your mind will just go to something that let me eat it. Tó bá dẹ̀ ti jẹ́. And after eating it, correct ibi tó fẹ́ ṣàìsàn lágbára. Correct the illness. Lẹ́ni a máa sọ pé mi kúkú ṣàìsàn. And the person said, you know, I don't fall sick. Kì í ṣe pé àìsàn ò kí ń wá. Kì í ṣe pé ọjọ́ orí ẹ̀ ò dàgbà sí. Not because you are not going to but májẹ̀mú àlàáfíà tá a ti bá dá. The covenant of peace made with you. Májẹ̀mú àlàáfíà tá a ti bá. The covenant of peace made with you. Òun ló fi jẹ́ pé. That is why. Tó bá kéde kọ́lá tá àìsàn yẹn máa jáde. When it comes that this today or tomorrow that sickness will come from. Ohun tó máa jẹ, tó máa ratify ẹ̀. That will rectify it. Jẹ́ mi pé á dẹ̀ jẹ́. Do you know you will just tàbí eat kó it, mú. or you drink it. Àìsàn yá dẹ̀ lọ. And the Kò tiẹ̀ ní sickness ní will feeling nǹkan kan ṣe. and you will not have any feelings that you Yes, have. orí ọ̀fẹ́ ni orí ọ̀fẹ́. It is grace. Jẹ́ ká sọ fún Olódùmarè. Let's tell the Almighty. À á porúkọ Jésù gba mẹ́ta. We call the name of Jesus. Orí ọ̀fẹ́ tí mi fi ní ṣàìsàn. Grace through which I will not fall sick. Ní ti àìsàn tó wà lágbo ara mi. Concerning the sick ailment in my body. Orí ọ̀fẹ́ tá wò mí sàn. The grace that will heal me. Àti orí ọ̀fẹ́ tí mi fi ní ṣàìsàn And mọ́. the grace by which I will not fall sick again. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ yìí Lord, lónìí. give me this grace today. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ Lord, yìí give me lónìí. this grace today. Jésù fún mi lórí ọ̀fẹ́ yìí Jesus, lónìí. give me this grace Ó yẹ today. jẹ́ ká gbà ládùúrà bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ tá wò mí sàn nínú àìsàn tó ti farahàn tàbí tí kò ti farahàn. Orí ọ̀fẹ́ tí n kò fi ní ṣàìsàn. Méjìjì ni mo béèrè pọ̀ Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ yìí, orí ọ̀fẹ́ téèyàn fi máa ń wà ní àlàáfíà àti ara líle. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ yìí. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ yìí. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ yìí. Má jẹ́ n ṣàìsàn. Má jẹ́ ara ó ni mí. Má jẹ́ n fara ká àìsàn. Ọlọ́run pátápátá ni ó wò mí sàn. Ṣe àtúnṣe àgọ́ ara mi. Ohun tó ń bẹ ní excess nínú omi ara mi àti ẹ̀jẹ̀ ara mi. Olúwa bá mi tì jáde. Ohun tó wà ní excess nínú omi àti ẹ̀jẹ̀ ara mi. Ọlọ́run bá mi tù jáde. Bá mi tì jáde. Fún mi lálàáfíà àti ara líle. Bàbá mi tí ń bẹ lọ́run fún mi lálàáfíà àti ara líle. Ọlọ́run tí ń dáhùn àdúrà fún mi lálàáfíà àti ara líle. Ayérayé náà àwọn ọ̀run fún mi lálàáfíà àti ara líle. Mo bẹ̀ ọ́ ni má jẹ́ n ṣàìsàn. Mo bẹ̀ ọ́ ni má jẹ́ n ṣàìsàn. Bàbá mi má jẹ́ n ṣàìsàn. Orí ọ̀fẹ́ tí mi fi ní ṣàìsàn. Ọlọ́run fún mi o. Ọlọ́run fún mi o. Ọlọ́run fún mi o. Ọlọ́run fún mi o. Fún ọmọ mi o. Fún aya mi o. Fún ọkọ mi o. Olúwa fún mi o. Olúwa fún mi o. Orí ọ̀fẹ́ tí mi fi ní ṣàìsàn. Orí ọ̀fẹ́ tí àìsàn ò fi ní ṣe mí. Orí ọ̀fẹ́ tí n kò ní fi ṣàìsàn. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ yìí. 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 Bàbá mi tí ń bẹ lọ́run fún mi ní orí ọ̀fẹ́ yìí. Ọlọ́run tí ń dáhùn àdúrà fún mi lórí ọ̀fẹ́ yìí. Ayérayé náà àwọn ọ̀run fún mi lórí ọ̀fẹ́ yìí. Àní orí ọ̀fẹ́ táìsàn ní fi ṣe mí. Orí ọ̀fẹ́ táìsàn ní fi ṣe mí.
Jésù Kristi ọmọ Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ yìí, fún mi ní oore ọ̀fẹ́ yìí, fún mi ní oore ọ̀fẹ́ yìí. Bàbá mi tí ń bẹ lọ́run fún mi ní oore ọ̀fẹ́ yìí. Ọlọ́run tí ń gbọ́ àdúrà fún mi ní oore ọ̀fẹ́ yìí. Ayérayé náà àwọn ọ̀run fún mi ní oore ọ̀fẹ́ yìí. Mo bẹ̀ ọ́, mo tútù ọbẹ̀ ní o. Fún mi ní oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ tí màá fi wà lálàáfíà àtara líle. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ yìí. Jésù Kristi Olúwa wa. A tún porúkọ Jésù nígbà mẹ́ta. We will call the name of Jesus 3 times. A sọ fún Olódùmarè. We will tell the Almighty. Ní ibi gbogbo. Everywhere. Jẹ́ kí oore ọ̀fẹ́ sọ̀rọ̀ fún mi. Let grace speak for me. Jẹ́ kó sọ̀rọ̀ fún mi. Let grace speak for me. Lórúkọ Jésù kóore ọ̀fẹ́ ó sọ̀rọ̀ In fún the mi. name of Jesus, Ní let ibi gbogbo grace tí n speak bá ń for dé. me. Ní ibi Wherever gbogbo I tí n get bá to, wà. wherever I Olúwa am, Ọlọ́run olóore ọ̀fẹ́. God, the Olúwa grace giver, Ọlọ́run olóore ọ̀fẹ́. God of grace. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ ó sọ̀rọ̀ sí mi. Let your grace speak Nílé for me. ọkọ mi. In my Kí matrimonial home, oore ọ̀fẹ́ rẹ kó sọ̀rọ̀ let fún your mi. grace speak for me. O nílé àná mi. In my Kí oore in-laws house, ọ̀fẹ́ rẹ let kó your sọ̀rọ̀ fún mi. grace speak for me. Lẹ́nu iṣẹ́ mi. In my place of Nígbà tí n work, bá sí ńbẹ̀. when I'm there, Nígbà tí mo wà ńbẹ̀. when I'm not there, Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ ó sọ̀rọ̀ fún mi. let your grace Ní speak ìlú for tí me. mo ń gbé. In my Kóore city ọ̀fẹ́ rẹ ó where I'm sọ̀rọ̀ fún living, mi. let your Ní grace àdúgbò speak tí for mò ń me. gbé. In Kí my oore ọ̀fẹ́ rẹ ó environment, sọ̀rọ̀ fún mi. let your grace Nínú speak ilé for tí me. mò ń gbé. In the house Jẹ́ that kí oore I'm ọ̀fẹ́ rẹ ó living, sọ̀rọ̀ fún mi. let your grace speak for Láàárín me. àwọn tá a jìjọ rìn. Among my Lọ́kùnrin colleagues, àti lóbìnrin. male and Jẹ́ female, kí oore ọ̀fẹ́ rẹ ó sọ̀rọ̀ let fún mi. your grace speak Oore for me. ọ̀fẹ́ Ọlọ́run. The grace of Ó yá God, sọ̀rọ̀ fún mi o. speak for me. Sọ̀rọ̀ fún mi. Speak for Fún me. ìgbéga. For Sọ̀rọ̀ lifting. fún mi. Speak Fún for me. ìtẹ̀síwájú. For progress. Sọ̀rọ̀ fún mi. Speak Fún for ìsọdi me. púpọ̀. For Sọ̀rọ̀ fún mi. enlargement. Speak Fún for me. ìfọ̀kànbalẹ̀. For Oore grace of ọ̀fẹ́ mind. Ọlọ́run sọ̀rọ̀ fún Grace mi. of God speak Oore for me. ọ̀fẹ́ rẹ Olúwa Grace jẹ́ ó of sọ̀rọ̀ God, fún mi. let your grace speak Oore for me. ọ̀fẹ́ rẹ Ọlọ́run jẹ́ ó Let sọ̀rọ̀ your fún mi. grace speak Oore for ọ̀fẹ́ me. rẹ jẹ́ ó sọ̀rọ̀ fún mi. Let your grace Kọ́kàn mi speak bàá for lè me, balẹ̀. so that I Kí will n bàá have lè rest of rójú mind, tú ọ̀rọ̀ so ayé that mi. I can see a Oore solution to ọ̀fẹ́ my Ọlọ́run problem. o. The grace of God, Oore ọ̀fẹ́ the Ọlọ́run o. grace of Oore God, ọ̀fẹ́ Ọlọ́run the o. grace of Ó yá ẹ God, sọ̀rọ̀ fún mi speak o. for me. Ẹ sọ̀rọ̀ fún mi o. Speak for me. Ẹ sọ̀rọ̀ fún mi o. Speak for Ní ibi me. gbogbo tí n bá dé láyé mi. Wherever I get to Kí in oore life, ọ̀fẹ́ Ọlọ́run máa let sọ̀rọ̀ the fún mi. grace Ní of God ibi speak gbogbo for tí n me. bá dé nílé ayé Wherever mi. I get to Kí in oore my ọ̀fẹ́ life, Ọlọ́run máa the sọ̀rọ̀ grace fún of God to mi. Ní speak ibi for gbogbo me. tí mo bá dé ní Wherever ayé I mi. get to in Kí my oore life, ọ̀fẹ́ rẹ̀ ó máa the sọ̀rọ̀ grace fún of mi. God should Kí speak oore for ọ̀fẹ́ rẹ̀ me. máa sọ̀rọ̀ fún The mi. grace of Oore God ọ̀fẹ́ speak for me. Ọlọ́run. The Ó grace yá of sọ̀rọ̀ God fún mi o. speak for me. Oore ọ̀fẹ́ Ọlọ́run. Grace of Ó yá God sọ̀rọ̀ fún mi speak o. for me. Oore ọ̀fẹ́ Ọlọ́run. Grace of Ó yá God sọ̀rọ̀ fún mi o. speak for Sọ̀rọ̀ me. fún ilé mi. Speak for my Sọ̀rọ̀ fún home. iṣẹ́ mi. Speak for my Sọ̀rọ̀ fún work. aya mi. Speak for my Sọ̀rọ̀ wife. fún ọkọ mi. Speak for my Sọ̀rọ̀ husband. fún ẹ̀bùn mi. Speak Sọ̀rọ̀ for fún my oore ọ̀fẹ́ gifts. tó fún mi. Give me, Bàbá speak mi for the àti grace given Ọlọ́run. to me. Bàbá mi àti My Ọlọ́run mi. Father, my Mo God, bẹ̀ ọ́ ni. I implore Jẹ́ kí oore you, ọ̀fẹ́ let rẹ your grace ó sọ̀rọ̀ fún mi. speak for Ó me. yá sọ̀rọ̀ fún mi. Speak for Káyé mi me. ó lè gba ìtúsílẹ̀. So that my life Oore can be ọ̀fẹ́ Ọlọ́run. liberated. Grace of God, Sọ̀rọ̀ fún mi. speak for Káyé me. mi ó lè dára. So my life will Oore be ọ̀fẹ́ well. Ọlọ́run. Grace of Ó yá God, sọ̀rọ̀ fún mi. speak for me. Kí n lè ní So that ìfọ̀kànbalẹ̀. I can have rest Kí n of lè ní mind. So ìfọ̀kànbalẹ̀. that I can have Kójú rest má of bàá mind. tì mí. So that I will not Kójú be má put to bàá tì shame. mí. That I will Oore not be put ọ̀fẹ́ to shame. Ọlọ́run. Grace of Ó yá God, sọ̀rọ̀ sáyé speak mi for o. my life. Sọ̀rọ̀ sáyé mi o. Speak for my Kí n bá lè life. débi tí mò ń lọ. So that I Kí n can bá lè get to débi my tí mò ń lọ. destination. Kí So n that má I bàá can get to ṣubú my dànù kí n tó destination. débi tí So mò ń that lọ. I will not Kí n má bàá fall. gba ikú oníkú. So that I will not die for another Kí n má person. bàá gba ikú oníkú. So that I will not die another Káyé má person's bàá sọ death. pé wọ́n rìdí mi. So that the enemy will not rejoice over me. Káyé má bàá sọ pé wọ́n rẹ́yìn mi. So that the enemy will not say they've seen my Ọlọ́run end. mo bẹ̀ ọ́ ni. Lord, I implore Jẹ́ kí oore you. ọ̀fẹ́ rẹ ó sọ̀rọ̀ fún mi. Let your grace speak for me. Oore ọ̀fẹ́ Ọlọ́run sọ̀rọ̀ fún mi. The grace of God speak for me. Oore ọ̀fẹ́ Ọlọ́run sọ̀rọ̀ sáyé The mi. grace of God speak to my life. Oore ọ̀fẹ́ Ọlọ́run Grace of God. mú kí ayé mi ó dẹrùn. Let my life be easy for Oore me. ọ̀fẹ́ Ọlọ́run Grace of mú God. káyé mi tẹ̀síwájú. Let my life Oore progress. ọ̀fẹ́ Ọlọ́run Grace of God. jẹ́ ń ṣe báwọn èèyàn ṣe ń ṣe. Let me do as others are doing. Oore ọ̀fẹ́ Ọlọ́run Grace of mú God. mi tẹ̀síwájú gan-an. Make me progress. Oore ọ̀fẹ́ Ọlọ́run Grace of fi God. àyè gbà mí Make room for níbi me. gbogbo tí n bá wà. Everywhere I Oore am. ọ̀fẹ́ Ọlọ́run Grace of ṣí God. ọ̀nà fún mi Make way níbi for táyé me. ti dínà mọ́ mi. Where enemy has Oore blocked ọ̀fẹ́ the way. Ọlọ́run Grace of ṣí God. ọ̀nà fún mi Open the way níbi for gbogbo me. tí ayé ti dí ọ̀nà mọ́ mi. Wherever people have Oore blocked ọ̀fẹ́ my way. Ọlọ́run Grace of jẹ́ ń God. bá a Let me meet níbi with tí it. ní olóhùn tí mò ń lé. What I'm Oore pursuing. ọ̀fẹ́ Ọlọ́run Grace of jẹ́ God. kí n bá a Let me meet àní it. ohun tí mò ń lé. That which I'm Oore ọ̀fẹ́ pursuing. Ọlọ́run The grace of jẹ́ kí God. n jẹ
jẹ Let me eat nínú iṣẹ́ tí mo ń ṣe. out of my labor. Oore ọ̀fẹ́ Ọlọ́run Grace of God. jẹ́ kí n jẹ Let me eat nínú iṣẹ́ tí mo ń ṣe. out of my Oore labor. ọ̀fẹ́ Ọlọ́run Grace of God. mú ìgbà mi dé. Bring my Oore season. ọ̀fẹ́ Grace of Ọlọ́run God. Bring my season.
mú ìgbà mi dé. Bring my Oore season. ọ̀fẹ́ Ọlọ́run, Grace of mú God. ìgbà mi dé. Bring my Mú season. ìgbà mi dé. Bring my Mú season. kẹ́ ó bọ́ sí fún mi. Let it Oore be ọ̀fẹ́ correct for Ọlọ́run, me. Grace of jẹ́ ó God. bọ́ sí fún mi o. Let me make Jẹ́ ó it. bọ́ mi sí fún mi o. Let it make it. Jẹ́ ó bọ́ sí fún mi Let o. it be well Oore with ọ̀fẹ́ you. Ọlọ́run, Grace of jẹ́ ó God. bọ́ sí fún mi Let o. it be Má well jẹ́ n with ṣubú you. dànù. Don't let me Ibi má fall. jẹ́ ó bá mi. Don't let it Àṣírí befall má jẹ́ ó me. tú. Don't let it Àdánwò má be jẹ́ ó kọlù mí. Don't let it Ìbànújẹ́ má befall jẹ́ ó me. jẹ́ tèmi. Don't let sorrow Oore be my ọ̀fẹ́ portion. Ọlọ́run, Grace of má jẹ́ ń God. sọmọ nù. Don't let me lose my children. Má jẹ́ ń sọmọ nù. Don't let me lose my children. Oore ọ̀fẹ́ ẹni Ọlọ́run, Grace of má God. jẹ́ ń sọmọ nù. Don't let me lose Má my jẹ́ ń children. sọmọ nù. Don't let me lose my children. Má jẹ́ ń sọmọ nù. Don't let me lose Iná my burúkú má children. jẹ́ ó jó mi. Don't let strange Oore things happen ọ̀fẹ́ to me. Ọlọ́run, Grace of má jẹ́ ná God. ọmọ ó jó mi o. Don't let strange things Oore happen to me. ọ̀fẹ́ Don't let it Ọlọ́run, be funny over my má children. jẹ́ ọ̀nà ayọ̀ ó dí mọ́ Grace mi of o. God, don't let my way of joy be blocked. Ọ̀nà ayọ̀ má jẹ́ ó dí mọ́ mi. Don't let my way of Oore joy ọ̀fẹ́ be Ọlọ́run, blocked. Grace of ṣe God, mí pé. perfect me. Oore ọ̀fẹ́ Ọlọ́run, Grace of God, ṣe mí pé. perfect me. Oore ọ̀fẹ́ Ọlọ́run, Grace of God, ṣe mí pé. perfect me Lọ́nà mi gbogbo, in all my ways. ṣe mí pé. Perfect me Lọ́nà mi gbogbo, in all my ways. ṣe mí pé. Perfect Láti me lè jẹun ìfọ̀kànbalẹ̀. to eat the fruit of my labor. in Ṣe mí comfort. pé. Perfect Láti me lè ní ìtẹ̀síwájú. so that I can Oore progress. ọ̀fẹ́ Ọlọ́run, Grace of ṣe God, mí pé o. perfect Má me. jẹ́ n kú ikú oníkú. Don't let me die instead of another person. Má jẹ́ n kú forí olórí o. Don't let me die for another Oore person. ọ̀fẹ́ rẹ Ọlọ́run, Grace of God, jẹ́ kó ṣe mí pé. let it Ọ̀nà mi affect má jẹ́ ó me. dàrú. Don't let my Màá way be kúkú yìn ọ́. scattered. I will praise Ògo thee. ni fọ́lọ́run lókè ọ̀run. Glory be to God in heaven. Jésù Kristi Olúwa wa. Àmín. A tún pe orúkọ Jésù nígbà mẹ́ta. We will call the name of Jesus 3 times. Ìgbésẹ̀ mi My step, má jẹ́ ó yọrí sí ìṣubú mi. don't let it end in my fall. A pe orúkọ Jésù nígbà mẹ́ta. We will call the name of Jesus 3 times. Pé Ọlọ́run olóore ọ̀fẹ́. God of grace. Ọlọ́run olóore ọ̀fẹ́. God of grace. Ìgbésẹ̀ mi My step, má jẹ́ ó já sí ìṣubú fún mi. don't let it lead to my Ó fall. yá àdúrà o. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ ńlá ti Jésù. Bàbá mi tí ń bẹ lọ́run. Àní jọ̀ọ́ mo bẹ̀ ọ́ ni. Ìgbésẹ̀ mi má jẹ́ ó já sí ìṣubú mi. Ìgbésẹ̀ tí n ó gbé má jẹ́ ẹsẹ̀ mi ó yé gẹ̀rẹ̀ kó yọ̀ síbi ìṣubú mi. Má jẹ́ n gbé ìgbésẹ̀ sínú ìṣubú. Ọlọ́run ṣe ni kó mú mi dúró. Má jẹ́ n gbé ìgbésẹ̀ sínú ìṣubú o. Bàbá mi olóore ọ̀fẹ́, má jẹ́ n ṣubú o. Má jẹ́ n ṣubú o. Pa mí mọ́ lọ́sàn-án kó pa mí mọ́ lóru. Bó ṣe ń pa mí mọ́ náà ni kó pa ìwọ ọkàn mi mọ́. Wọ́n jọ ta ó sọ pé bẹ́ẹ̀ làwa ń fẹ́ fún. Ọlọ́run mo bẹ̀ ọ́ lónìí o. Ìṣubú má jẹ́ n ṣubú o. Má jẹ́ n ṣubú dànù o. Orí mi má jẹ́ ó burú o. Oore ọ̀fẹ́ rẹ má jẹ́ kí n ṣubú o. Nínú oore ọ̀fẹ́ tó fún mi, má jẹ́ n ṣubú nínú ẹ o. Ṣé ni kó fi oore ọ̀fẹ́ rẹ gáìdì mi. Má jẹ́ n ṣubú o. Nínú oore ọ̀fẹ́ tó fún mi yìí, má jẹ́ n ṣubú o. Lórí àánú tí mo gbà lọ́dọ̀ rẹ yìí, má jẹ́ n ṣubú o. Lórí àlàáfíà tí mo gbà lọ́dọ̀ rẹ yìí, má jẹ́ n ṣubú nínú ẹ̀. Má jẹ́ n ṣubú nínú ẹ̀. Ọlọ́run olóore ọ̀fẹ́, nínú oore ọ̀fẹ́ tó yọ̀ǹda fún mi, má jẹ́ n ṣubú nínú ẹ̀ o. Olúwa má jẹ́ n ṣubú nínú ẹ̀ o. Olúwa má jẹ́ n ṣubú nínú ẹ̀ o. Ọlọ́run àlàáfíà, Ọlọ́run àlàáfíà, Ọlọ́run àlàáfíà. Àní nínú àlàáfíà tó fún mi, má jẹ́ n ṣubú nínú ẹ̀. Bàbá mi àti Ọlọ́run má jẹ́ n ṣubú o. Má jẹ́ n dẹni ẹ̀sín, má jẹ́ n dẹni yẹ̀yẹ́, má jẹ́ n dẹni àbùkù. Bàbá mi tí ń bẹ lọ́run, má jẹ́ n dẹni àbùkù. Ọlọ́run mi má jẹ́ ó dẹni àbùkù. Ayérayé má jẹ́ n dẹni àbùkù. Ọba ìmọ́lẹ̀ má jẹ́ n dẹni àbùkù. Mo bẹ̀ ọ́, mo tútù ọbẹ̀ ni má jẹ́ n dẹni àbùkù. Mo bẹ̀ ọ́ ní Ọlọ́run, Ọlọ́run alààyè tí kìí ṣe Ọlọ́run òkú. Nínú gbogbo oore ọ̀fẹ́ tó fún mi, má jẹ́ n ṣubú o. Má jẹ́ n ṣubú Ọlọ́run, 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 má jẹ́ n dànù. Orí mi má jẹ́ ó búràdúrà, má jẹ́ ó ṣe tìmùtì. Ìbànújẹ́ má jẹ́ ó kángun ayọ̀ fún mi. Ìbànújẹ́ má jẹ́ ó kángun ayọ̀ fún mi. Ìbànújẹ́ má jẹ́ ó kángun ayọ̀ fún mi. Ẹkún má jẹ́ ó pẹ̀kún ayọ̀ mi. Jésù, ẹkún má jẹ́ ó pẹ̀kún ayọ̀ mi o. Ọlọ́run mi gbà mí. Alágbára ńlá gbà mí. Bàbá mi gbà mí o. Ọlọ́run ọ̀rọ̀ àti ìyè gbà mí. Ayérayé nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí ń dáhùn àdúrà.
gbà mí, ẹkún má jẹ́ ó pẹ̀kun ayọ̀ mi, ẹkún má jẹ́ ó pẹ̀kun ayọ̀ mi, ẹkún má jẹ́ ó pẹ̀kun ayọ̀ mi. Bàbá mi tí ń bẹ lọ́run, ẹkún má jẹ́ ó pẹ̀kun ayọ̀ mi. Ṣé ni kó ṣàánú fún mi lónìí, ṣé ni kó gbà mí, ṣé ni kó rà mí padà. Má jẹ́ ojú ó tì mí, má jẹ́ ìbànújẹ́ ó dé bá mi. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ ó ṣàn lórí mi, ẹ̀jẹ̀ Jésù ó yá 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 máa ṣàn lórí mi. Alágbára ńlá lóde ọ̀run, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ ó ṣàn lórí mi. Má jẹ́ n ṣubú dànù, orí mi má jẹ́ ó burú, ẹlẹ́dàá má jẹ́ ó gbàbọ̀dẹ̀. Ọlọ́run mo bẹ̀ ọ́, ṣàánú fún mi. Ọlọ́run wọn ò kúkú gbé ọ̀gá. Jésù Kristi, Deliver me. ẹlẹ́dàá mi gbà mí. My Creator, deliver Má me. jẹ́ n gòkè tán ṣubú. Don't let me rise up and fall. Ẹlẹ́dàá mi gbà mí o. My Lord, deliver Orí mi me. gbà mí o. My Má Lord, jẹ́ n deliver gòkè me. tán ṣubú. Don't let me Ó get yá to the top àdúrà and fall. ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Èmi ní ìgbàgbọ́, mo sì mọ̀ pé gbogbo àwọn àdúrà yìí yóò kúkú gbà fún mi bí mo ṣe ń gbà yìí. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ mi fún ọ lákòókò ìmúwé, má jẹ́ n gòkè tán kí n ṣubú. Bàbá mi ṣàánú mi, ṣe ni kó dì mí mú. Ọlọ́run ṣe ni kó dì mí mú. Ẹ̀mí kẹ́mi tó lè gbé mi ṣubú ńgbà tí n bá gòkè, má jẹ́ ó wọnú mi Ọlọ́run. Má jẹ́ ó wọnú mi Ọlọ́run. Má jẹ́ n gòkè tán ṣubú Ọlọ́run. Má jẹ́ n jábọ́. Olúwa má jẹ́ n jábọ́. Ọlọ́run àánú mi ni o ṣe, má jẹ́ n ṣubú. Olúwa má jẹ́ n fẹnukò, má jẹ́ n fẹsẹ̀ kọ̀. Má jẹ́ n fẹnukò, má jẹ́ n fẹsẹ̀ kọ̀. Ohun tí màá ṣe tó àfi bínú sí mi, má jẹ́ n ṣe Ọlọ́run. Ohun tí màá ṣe tó àfi bínú sí mi Ọlọ́run, má jẹ́ n ṣe. Mo ń bẹ̀ lé ní Ọlọ́run ohun tí mo lè ṣe tí màá fi ṣubú níwájú rẹ, má jẹ́ n ṣe Ọlọ́run. Àní ohunkóhun tí màá ṣe tí màá fi fẹnu kàn wájú rẹ, má jẹ́ n ṣe Ọlọ́run. Ṣàánú fún mi. N ó kúkú yìn ọ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo ní ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Àní ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọkàn tí ẹ ń ṣàìsàn nípa ti ara, Ọlọ́run kó máa wò yín sàn. Ọlọ́run bàbá kó wò yín sàn. Ọlọ́run ọmọ kó wò yín sàn. Bí ẹ̀mí mímọ́ ti ṣe ń bọ́ aṣọ àìsàn lọ́rùn yín yẹn kó máa gbiná bẹ́ẹ̀ ni. Aṣọ àìsàn tán gbé wọ̀ ó yá kó máa gbiná. Aṣọ àìsàn tó wà lọ́rùn rẹ tó gbé wọ ara rẹ ó yá kó máa gbiná. Aṣọ àìsàn tó tiẹ̀ wà lọ́rùn ẹ̀ gan tó kúkú mọ̀ pé tó ń bẹ lọ́rùn ẹ kó gbiná sẹ́ẹ̀. Ogun àìsàn kó ṣẹ́ nínú ayé rẹ. Ogun àìsàn irú eléyìí kan lè ohunkóhun tán bá ṣáà ti ń pè ní àìsàn tí ń bẹ nínú ayé ẹ tó ti fojú hàn, tí ń bẹ nínú ayé ẹ tí ò tí ì fojú hàn, ó yá máa sàn lórúkọ Jésù, máa sàn ní orúkọ Ọlọ́run bàbá, máa sàn ní orúkọ Ọlọ́run ọmọ, máa sàn ní orúkọ Ọlọ́run ẹ̀mọ́, máa sàn. Ọlọ́run ìwòsàn kó wò ọ́ sàn. Ọlọ́run ìwòsàn kó wò ọ́ sàn. Ọlọ́run ìwòsàn kó wò ọ́ sàn. Ọlọ́run ìwòsàn mo ní kó wò ọ́ sàn. Ojú ó má tì ọ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo wí lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ́pọ́ọ̀tì iṣẹ́ ìránṣẹ́ lọ́nà kan tàbí ọ̀nà mìíràn, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí. Fúnra ara Ọlọ́run kó bùkún yín. Ìbùkún Ọlọ́run kì í mú wàhálà dání. Ìbùkún Ọlọ́run kì í mú ẹkún dání. Ìbùkún Ọlọ́run kì í mú òṣè tàbí ìbànújẹ́ dání. Mo gbàdúrà fún ọ, Ọlọ́run kó bùkún ọ. Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́. Ọlọ́run kó sọ ọ́ di ńlá. Ọlọ́run kó fi ọlọ́kàn balẹ̀. Ojú ò ní tì ọ́. Ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀. Ọlọ́run fúnra ẹ̀ á ṣàánú rẹ. Á jèmi ni fún ọ. Á ràn ọ́ lọ́wọ́. Á tì ọ́ lẹ́yìn. Á sọ ọ́ di ńlá. Wàá wúlò. Lórúkọ yìí mo ní wàá wúlò. Wàá kájú àyè ẹ o. Ohun gbogbo tọ́lọ́run lóun ó lò ọ́ fún lóde àgbáyé pátápátá yóò lò ọ́ fún. A ó yìn bàbá. Jésù Kristi Olúwa wa. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé tó bá ti kù díẹ̀. All of you, when you are about to Kẹ́ ẹ sórí ire yẹn. make it in life, Wọ́n á kàn wá excuse náà. they will look for an excuse Wọn ò dẹ̀ ní débẹ̀ mọ́. and you will not get there again. Gbọ́ lónìí. Listen today. Ogun tó ń jà wọ́n lẹ́ẹ̀dẹ̀ yín. It is the problem in your home, Ogun tó ń jà wọ́n níbi tó ti ṣàn wá bí omi. the problem that is affecting you where Téèyàn you fi like ń a rògbò river, lọ́ọ̀kan tí kì í fi wọnú that ògo. once sees glory ahead. Oore and ọ̀fẹ́ far Ọlọ́run from kó grace, fẹ́ irú ogun bẹ́ẹ̀ dànù and wájú ẹ. the grace of God should Oore ọ̀fẹ́ flow Ọlọ́run away kó in fẹ́ your- ogun náà in dànù your wájú ẹ. presence. The grace of Irú God should wàhálà flow bẹ́ẹ̀ oore away ọ̀fẹ́ in Ọlọ́run mo your ní kó presence. fẹ́ dànù Such wájú ẹ. problem, the grace of God Káyé should rẹ flow di it titun. away.
So your life will kí become ayé rẹ̀ ó anew. di tuntun, Your life will kí become ayé rẹ̀ ó anew. di So tuntun, your life will become kí ayé anew. rẹ̀ ó di Let tuntun, your life become kójú ó mọ́ anew. tì ọ́ mọ́, And you will not be ashamed kójú ó mọ́ again. tì ọ́ mọ́, You will not be ashamed kójú ó again. mọ́ tì ọ́ mọ́ You will not be ashamed lágbára again. Kristi. By the power Ohun of tí Christ. ayé ń wò nínú ayé ẹ What the enemy are looking at tó in fi your sọ life. pé ò yẹ fẹ́ mi ò. And they say you are not fit for the job. Mo wí lórúkọ Jésù I Kristi. pray in the name of Jesus Christ. Mo wí lénìí ní orúkọ I Ọlọ́run. say it today in the name of Káyé God ó the mọ̀ ràn Father, kankan mọ́. that the enemy will not have power again. Kó gòkè. You get to the Òun top. náà tó ń ṣe tó máa ń jábọ̀ ò ní ṣe That mọ́. which you do that make you fall, Ó you yá will lọ not do it gòkè ayọ̀ again. rẹ báyìí. Go and clap Lọ your gòkè ayọ̀ rẹ ladder báyìí. of joy. Lọ gòkè Go ayọ̀ and rẹ get báyìí. to the Lọ top of gòkè joy. ayọ̀ rẹ báyìí. Your top of Lọ joy, go gòkè and ayọ̀ rẹ climb báyìí. it, go and Then climb gbogbo it. àwọn nǹkan tó need All that you are in need nígbà tó o of, bá dókè tán when you get to the tó top, need láti lò what you need bí to ọgbọ́n, know to use, like bí òye, wisdom, like bí ọ̀rọ̀ tó understanding, dáa. like a good Mo wí word. lórúkọ I Jésù say in the Kristi. name of Jesus Kọ́lọ́run kó Christ, fún ọ. the Lord will endow you with Kọ́lọ́run it. kó fún ọ. The Lord will endow you Bẹ̀rẹ̀ with láti it. ojú oorun àti Right lójú from àlá your rẹ̀. sleep Ó and yá your máa dream, gbà á. begin to Ó receive yá it. máa gbà á. Begin to receive Ó yá it. máa gbà á. Begin to Orí receive ojú it. oorun In tó ń Jesus' fẹsẹ̀ múlẹ̀ name, lójú ayé. that will Ó be yá máa established gbà á. alive. Receive Ìbùkún it. ojú oorun The blessing in your tí ń dream farahàn lójú ayé. that will Ó yá manifest máa physically, gbà á. receive them. Ojú ò ní tì You ọ́. will not be ashamed. Ojú ò ní tì ọ́. You will not be Ọlọ́run ashamed. kó pèsè fún ọ. God will Ọlọ́run provide kó for ṣí you. ọ̀nà fún ọ. God will make Ọlọ́run ways kó for fi you. ọmọ náà. God will Kò make ní ways for rẹ̀ you. ọ́. You will Bẹ́ẹ̀ not ni be kò ní tired. sún ọ. And you will not be Ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀. sorrow will not be Ìlérí your Ọlọ́run portion. á ṣẹ mọ́ ọ The lára. promise of Ní God will orúkọ fulfill Ọlọ́run in that Bàbá. life. Ìṣe God, ìlérí the name Ọlọ́run of á God ṣẹ the mọ́ ọ Son, lára. the Ní promise orúkọ of God Ọlọ́run will Ọmọ. fulfill in your life. In the name Ìlérí of Ọlọ́run God á the ṣẹ mọ́ ọ Son. lára. God Ní will orúkọ promise Ọlọ́run will Ẹ̀mí fulfill Mímọ́. in your life. Ìlérí In Ọlọ́run á the ṣẹ name mọ́ ọ of God, lára. the Holy Spirit, the Ojú ò promise sì ní of God tì will ọ́. fulfill your life. And Ìbànújẹ́ you ò ní will dé not be bá ọ. ashamed. O ò ní Evil bá will wọn not be your sọkún mọ́. portion. You will Nípa not tara tàbí mourn. nípa ti ẹ̀mí. Physically O or ò bá wọn sọkún spiritually, mọ́. you will not Ọ̀nà mourn rẹ̀ là. again. Your way is open. Ọ̀nà rẹ̀ là. Your way is open. Lórúkọ Jésù ọ̀nà In rẹ̀ the là. name of Jesus, your way is open. A ó yin bàbá. We shall praise Ògo the ni Lord. fọ́lọ́run lókè Glory ọ̀run. be to God Mo in ní heaven. ògo ni fọ́lọ́run I lókè say ọ̀run. glory be to God in Gbogbo heaven. ẹ̀yin ọkàn tẹ́ ń gbóhùn wá sáfẹ́fẹ́. All that you are Tẹ́ ń transmitting san this dátà ni program, tẹ́ ń ṣe gbogbo ẹni. Ìbùkún ò ní wọ́n yín. blessing you will not lack blessing. Ọ̀nà àìtàsé kan ó ṣí sílẹ̀ níwájú yín. A perpetual way is open before Ọ̀nà you. àìtàsé ni o. A Tí ìbùkún á perpetual máa way. gbà wọlé bẹ̀. That blessing Orí will ọ̀fẹ́ á máa be gbà wọ flowing. ọ̀dọ̀ yín bẹ̀. That grace will Ọ̀nà be yẹn ṣí flowing. fún The eré way mi. is open Kò to sì ní you. dí láéláé. And it will not be Ó blocked dẹ̀ in ti rí life. bẹ́ẹ̀ nìyẹn. It is so. Ògo ni fọ́lọ́run lókè Glory ọ̀run. be to God in Mo ní heaven. ògo ni fọ́lọ́run lókè Glory ọ̀run. be to God Gbogbo in ẹ̀yin tí heaven. ọkàn tẹ́ fẹ́ ṣe nǹkan kan. Everyone that Ṣùgbọ́n wants tí to do ẹ̀rù ń bà something, yín. but you are Ogun afraid. ẹ̀rù ti ṣẹ́ o. God has Wọ́n given ní us kó a lọ true ṣe. fear. Kò Go and ní do já it. sófo. It Kò will ní not be já in vain. sábàámọ̀. It Kò will sì not ní be in já sí regret. pàbó. It will not be in vain vanity. Ó ti rí bẹ́ẹ̀ nìyí. It is so. Ògo ni fọ́lọ́run lókè Glory ọ̀run. be to God in heaven. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká farabalẹ̀ fáwọn ìfilọ̀ wa. Ní orúkọ Ọlọ́run alààyè. A ò ní pẹ́ change àwọn àkókò programs ti Thursday náà mọ́. By the special grace of God, we'll soon change Thursday program. Àkókò tá a máa ṣe. We'll soon change the time Àtọjọ́ tá a fi sí. and the day. Ṣùgbọ́n ti Sunday láago 4 sì wà síbẹ̀. For Sunday 4 p.m. is still there. Ojú ò ní tì wá o. We will not be ashamed. Ìbànújẹ́ ò sì ní jẹ́ tiwa. And sorrow will not be Gbogbo our àwọn portion. àdúrà tá ń gbà wẹ́rẹ́wẹ́rẹ́ All the yìí. prayer we are rendering gradually Ó ń gbà o. is being Bẹ́ẹ̀ bá answered. ti ń rí ọwọ́ Ọlọ́run. And whenever you see the Tẹ́ ẹ hand sì of fẹ́ kí God, ká bá yín yin Ọlọ́run ká and gbọ́ want us to láti dúpẹ́ lọ́wọ́ glorify Ọlọ́run. God with you, Ẹ lè send the text message sí you wa. may send text message. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. God will not leave us. Àdúrà wa ti gbà. Our prayer is answered. Ògo Ọlọ́run á sì tẹ̀síwájú ní ayé wa. And glory of God will sing. À ń mú ohun gbogbo tẹ̀síwájú. We are rounding up. À ń parí ohun gbogbo We are rounding up nípa kíkọrin 192. by singing in 192. 192. 192. Ọkàn mi ń yọ̀ nínú Olúwa torí ó jẹ́ ìyè fún mi. Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́. Adùn ni láti rójú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló ń fi ayọ̀ kún ọkàn mi torí èmi yọ̀ nínú rẹ̀. Ẹ máa yọ̀ nínú Olúwa ní ìgbà gbogbo. Mo sì tún wí, ẹ máa yọ̀.
torí ó jẹ́ ìyè fún mi. Rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ni láti rojú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbàgbọ́ ló fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Tí ìfẹ́ tó ti wá mi kiri, bá tí mo rìn jìnnà sábò, òfé mi wá sílé lápá rẹ̀, níbi tí pápá tutù wá. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Àtànú rẹ̀ yí mi ká, òrò fẹ́rẹ̀ ṣàn bí odò. Ẹ̀mí rẹ̀ tán ó sì ṣe túlù, ó bá mi lọ síbikíbi. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Yóò dàbí rẹ̀ níjọ́ kan, mo ṣẹ́rù wíwò mi kalẹ̀. Ìgbà náà mo tó lóòótọ́, níṣeṣe ó sọ pàdé rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi wa kó pa wá láyà àti ọkàn wa, kó pa wá láyà àti ọkàn wa, kó mú wa dópin, kó mú wa délé, kójú ó má tì wá. Jésù olówó rọ. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah.